lo ba dale ojo kan la ba sa won sa eni ti awon ti mo lo n bong sodo won malu ni baba won tambada so won ma n di eran sinu bi Ghana must go fun wa so won ma eran didi won ma yo sinu obe aba je eran didi tan pe la ma la pelu se mo rogbo la je abi la sa mi ti eran ti ngbo doru ta n kawe lo mo gbo koko oju window ni won kan ki se mo ba ni ah so de ni eniyan ni ko le jode ta lo wa nkan window aba tun ka wi lo mo tun gbo koko eni kan tun bele pe abode ni aba won ode ni eniyan ni ah ki so de eni kan to je bi indigin to mo na je bi indigin bi ore mi to wa laarin wa o ti ye yen ni e wo bore ni e ma kawe yin lo on babo ni malu ni iro o ka mo kawe lo bawo e ja gba nkan to fe so boya n fe ba soro ni ogba ta si window bayi la ri teni yen na abo e fe mi ne ni nte je ku o iha yin la wa lati jo ni te ndu mi chu ala gbo mi te fi se wo iri wa na le das omi amalale iri wa le das cho wa life ta na ba je nu te je sa eyin window won ni won si oku si oku ni won da mi si lori o na fe je nu nje ati de ti aso wa mu se ni gbe ma gbagbe ma gbagbe oro ti mo nso bo tin to ya lo si ru wa ojo to ti di eru ogo lawon to ma be fa ko mo rogolo na ti mura le die lopo gba awon kan ti wa saaju e be ni tori pe ko si ni bolorun se ma nsise Jinx ma wa nu family kokan en to de ma break e olorun ma fi ranse si family na be ni Jinx le wa nu family kan pe won ki kawe ju primary school lo won wa di eru fun mo pe bi wo se nlo yi iwa lo saya institution ti mo pe o ti tese boy gan o ti kese boy irun awon ko ma be fa be ni ninu family kan wa to je pe won ki pe laye won ki pe boye en to pe ju laye ni be lo bi 65 70 awon kan si wa di mo se ba yin soro yi won ti re ni break Jinx won lawon apa abi kan to je pe en to ba dagba ju me lo wo 65 ton ba di eru fun wo pe bi wo se nlo yi o pelu nta di fun eyi o ma 80 ti mo po ti se awon kan Ben.